Voice of our worry. Ibi ti won tin gbe isese wa laruge ede wa asa wa won je ka gbagbe orirun wa ni gbogbo igba. Voice of Worry TV ni ke ma wo mo wa fele iso fun yin wipe gbogbo ko te fe mo nipa asa ti se wa patapata le ma ri nibe gbogbo bi to ba tin gbe isese ga to tin gbe asa wa ga le ti ma ri Voice of Worry, Voice of Worry TV nitori idi eyi mo ki gbogbo ma worry nile loko pe a worry ki ti gbe o gbere yeye abide mi oluko ewu le mi je emi a ma pe mi lomo won ni tokolo ke aleji labe okuta mi lomo ni funi lomo la lupa the queen of broadcasting oba birin pede pede oba birin soro soro lo nki gbogbo a pe isese lagba e se.